Ìwé àdìtú Olódùmarè orí kẹfà apá kẹta. Ìwé tí Iyùnadé kọ ni èyí, ṣùgbọ́n tí àdìtú náà fi ara wé e. Báyìí ni ìwé tirẹ̀ ṣe lọ. Erékùṣù àìmọ̀, ọjọ́ 29 oṣù kẹjọ, ẹ̀ẹ́dẹ́gbẹ̀wá ọdún ó lé méjìdínlọ́gọ́ta lẹ́yìn ikú Olúwa wa. Ọ̀kín mi ọ̀wọ́n. Ẹyẹ bí ọ̀kín ṣọ̀wọ́n nínú igbó ẹyẹ. Ọ̀kín lẹ́wà ju gbogbo wọn lọ. Ọ̀kín ní dúdú lára bí agbe, ó ní pupa lára bí àlùkò, ó tún ní funfun lára bí ológòṣẹ́. Àdàbà kò lè dúró níbi tí ọ̀kín wà. Òrìrì kò lè sọ̀rọ̀ níbi tí ọ̀kín dúró sí. Alápáǹdẹ̀dẹ̀ àti odídẹrẹ́, ìbàkà àti ẹ̀gà, lèkélèké àti àparò, òdèrèkókó àti aṣẹ́rẹ́, gbogbo wọn yá pa lọ́lọ̀ níbi tí ọ̀kín bá gbé dúró. Òun jù wọ́n lọ, ó ní ọlá jù wọ́n lọ. Ọ̀dọ̀ ọlọ́lá àti ilé ọlọ́lá ni a sì ti rí i. Iyùnadé, ìwọ ni ọ̀kín mi. Kò sí irú rẹ nínú àwọn obìnrin, ó ju gbogbo wọn lọ. Ọ̀rọ̀ tí mo máa sọ kò ní ṣàì ti yé ọ. Mo sọ lẹ́ẹ̀kan rí, ǹjẹ́ n kò tíì sọ? Ǹjẹ́ n kò tíì wí bẹ́ẹ̀? Mo ti wí. Mo rántí dáadáa pé mo sọ nínú ìwé mi sí ọ ní ọjọ́ kan pé Olódùmarè ju gbogbo ènìyàn lọ, pé ó lè kàn ọ́ nípa fún ọ pé kí o fẹ́ mi, ó sì lè kàn ọ́ nípa fún mi pé kí n fẹ́ ọ. Ǹjẹ́ ó kàn ọ́ nísinsìnyí tàbí kò kàn ọ́ o? Ó kàn ọ́ tàbí kò kàn ọ́? Nínú ogunlọ́gọ̀ àwọn ènìyàn wọn nì, kò sí ẹni tí ó là nínú wọn bí kò ṣe ìwọ, bí kò ṣe èmi. Ọ̀nà wo ni Ọlọ́run lè fi sọ fún wa tí ó ju èyí lọ? Nítorí náà, Iyùnadé, mo fẹ́ láti fẹ́ ọ, mo sì fẹ́ kí o gbà bẹ́ẹ̀ fún mi. Bí mo bá fẹ́ ọ tán, gbígbé ni ó máa gbé ọ gẹ̀gẹ̀ ní gbogbo ọjọ́ ayé mi. Owó kò ní pọ́n ọ lójú, ìyà kan kò ní tọ́lé ọ. Wọ́n sì máa ṣe àjò rẹ títí wọn ò fi ayé sílẹ̀ ni. Nǹkan tí o bá fẹ́ ni mo máa fẹ́. Nǹkan tí o bá kọ̀ ni mo máa kọ̀. Bẹ́ẹ̀ ni ẹnikẹ́ni kò ní gba ààyè rẹ lọ́wọ́ rẹ. Bí nǹkan bá dé sí ọ, ó dé sí mi. Bí nǹkan bá kàn ọ́, ó kàn mí. Bẹ́ẹ̀ ni ohunkóhun láyé yìí kò ní làálàá sí rẹ. Iyùnadé, ǹjẹ́ o tilẹ̀ mọ bí o ti jẹ́? Ǹjẹ́ o mọ bí o ti jẹ́ lọ́wọ́ mi? Ó dàbí ìtànná olóòórùn dídùn kan tí ẹnìkan gbìn sínú ọgbà rẹ̀, tí kò jẹ́ kí gbogbo ẹni tí ń kọjá lẹ́yìn ọgbà lọ mọ́, nítorí òórùn náà dùn jọjọ. Gbogbo ẹni tí ń kọjá lọ ń dúró, wọn kò lè lọ. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní wá irúgbìn ìtànná náà, wọ́n wá títí wọ́n fi rí i. Bẹ́ẹ̀ ni gbogbo wọn bẹ̀rẹ̀ sí ní gbin ìtànná yìí kiri. Wọ́n gbìn ín sí ìlà oòrùn, wọ́n gbìn ín sí ìwọ̀ rẹ̀, wọ́n gbìn ín sí gúúsù, wọ́n gbìn ín sí àríwá. Bẹ́ẹ̀ ni wọ́n gbin ìtànná yìí káàkiri ayé jákèjádò. Báyìí gan lórí ìwọ Iyùnadé, báyìí ni ọlá rẹ, ìwà rẹ àti ẹwà rẹ, ẹ̀rín rẹ àti ìrìn ẹsẹ̀ rẹ ń fa gbogbo ènìyàn mọ́ra. Àti ọjọ́ tí mo ti kọ́ rí ọ ni ìfẹ́ rẹ ti ràdọ̀bò mi bí adìẹ ti ràdọ̀bò ẹyin rẹ̀. Ìfẹ́ rẹ bò mí mọ́lẹ̀ bámúbámú. N kò sì ní lè gbádùn ayé yìí rárá láìsí rẹ. Nítorí náà, dandan ni kí o wá bí o ti máa ṣe mí sí. Bí n kò tilẹ̀ dára ní ẹwà, jọ̀wọ́ jẹ́ kí n dára lójú rẹ. Bí ìwà mi kò tilẹ̀ sunwọ̀n, jọ̀wọ́ jẹ́ kí ó sunwọ̀n lójú rẹ. Mo sì fẹ́ kí o mọ̀ pé bí o bá lè fẹ́ mi, ilé mi di tìrẹ, ọ̀nà mi di tìrẹ, ohunkóhun tí ṣe tèmi sì di tìrẹ láéláé. Ìrètí mi pọ̀ púpọ̀ lórí ìwé yìí. Jọ̀wọ́ má ṣe jẹ́ kí ìrètí mi di ẹyin adìẹ tí ó di òbu. Má ṣe jẹ́ kí ìrètí mi já sí asán. Mo bẹ̀ ọ́ tapátápá, mo bẹ̀ ọ́ tẹsẹ̀tẹsẹ̀, mo bẹ̀ ọ́ tojútojú, mo bẹ̀ ọ́ tìmútìmú. Mo fi ilé mi bẹ̀ ọ́, mo fi ọ̀nà mi bẹ̀ ọ́, mo sì fi ilẹ̀ ọ̀rẹ́ pẹ̀lú ẹ̀gbọ́n rẹ bẹ̀ ọ́ ní erékùṣù yìí lónìí, kí o jẹ́ kí ifá rẹ fọ rere sí mi. Mò ń retí èsì ní wéréwéré. Èmi ni tìrẹ lọ́la, lọ́tùnla, níre ni àti títí láéláé. Àdìtú.
ẹ wo ìwé tí àwọn méjèèjì kọ sí ara wọn. Iyùnadé fi ọwọ́ mú tirẹ̀ lọ, ó nà án sí àdìtú. Bí àdìtú ti ń gbà á, ó na tirẹ̀ sí i. Ọ̀rọ̀ kò tún ní èsì mọ́, wọ́n ti fèsì fúnra wọn. Ìgbà tí wọ́n kà á tán, èkíní dúró, ó ń wo èkejì. Èkejì dúró, ó ń wo èkíní. Ẹ̀ẹ̀kan ṣoṣo ni wọ́n sá sí ara wọn, tí wọ́n dì mọ́ ara wọn pàpàjájá. Nǹkan tí Olódùmarè bá máa ṣe, àṣetán ní í ṣe. Lọ́jọ́ yìí gan-an, okùn tí àdìtú dẹ kò pa ẹranko. Bí òun àti Iyùnadé ti yọ̀ mọ́ ara wọn tán, ní ọkàn rẹ̀ lọ sí ibi tí ó dẹ okùn yìí sí. Ìgbà tí ó máa wò ó, ẹyẹ ni okùn mú, ẹtù sì ni. Bẹ́ẹ̀ ni ẹtù a máa dùn lẹ́ran. Wéré ni Iyùnadé se ọbẹ̀ tí àwọn méjèèjì jẹ tí wọ́n yó dáadáa. Ṣùgbọ́n ìjọ̀gbọ̀n kì í fi ibi nǹkan rere sílẹ̀. Mo rò pé ẹ̀mí èṣù ló mú eléyìí wá. Èṣù kò fẹ́ràn ọmọ ènìyàn, ojoojúmọ́ ní máa jowú wọn nítorí agbára ńlá tí Ẹlẹ́dàá fi fún àwọn ọmọ aráyé. Ṣe ni wọ́n jẹun tán tí Iyùnadé rìn díẹ̀ sí ìsàlẹ̀ báyìí ní erékùṣù náà. Igbe ni àdìtú gbọ́. Ó ké sí i, kò dáhùn. Ó tún ké, kò gbọ́ nǹkan kan. Ó bá lọ sí apá ibi ìsàlẹ̀ tí Iyùnadé lọ. Ó dé ibẹ̀, ó wá gbogbo ibẹ̀, kò rí ẹni tí ó jọ Iyùnadé. Ó bá bẹ̀rẹ̀ sí í wá kiri. Ó ó wá títí kò rí. Ó wá bẹ̀rẹ̀ sí ní wá gbogbo erékùṣù yìí kiri. Ó pinnu àti wá gbogbo kọ̀rọ̀ tí ó wà níbẹ̀. Ìbáà ṣe òkè, ìbáà ṣe pẹ̀tẹ́lẹ̀, ìbáà ṣe ilẹ̀ líle, ìbáà ṣe inú àbàtà. Ó ń wá Iyùnadé kiri. Òógùn bò ó lára, omi ti wẹ̀ ẹ́ fún òógùn tí ó ń là. Ìgbà tí ó pẹ́ ṣá, àfi ìgbà tí ó dédé rí ọ̀nà kan tí ó bá inú igbó kan báyìí lọ. Ó rí i pé wọ́n kan igi pẹlẹbẹ kan mọ́ igi ńlá tí ó wà ní ẹ̀bá ọ̀nà ibẹ̀. Wọ́n sì ya ọfà kan tí ó kọ orí sí ojú ọ̀nà yìí. Nǹkan tí ó wà ní ara igi pẹlẹbẹ náà nìyí. Kíyèsí ọ̀nà yìí dáadáa, má ṣe gba ibẹ̀. Ìlú àwọn tí ń jẹ ènìyàn ní ibẹ̀ bá lọ. Ẹran ènìyàn ni wọ́n fi ń jẹ iyán, òun ni wọ́n fi ń jẹ ọkà, òun ni wọ́n fi ń jẹ ẹ̀bà, òun ni wọ́n sì fi ń jẹ ẹ̀kọ. Ẹran apá ọmọ ènìyàn, ẹran ẹsẹ̀ àti ẹran tí ó wà níbi ìbàdí ni wọ́n fi ń ṣe ewédú. Òun ni ti ọbẹ̀ ilá, òun ni wọ́n sì fi ń ṣe ẹ̀fọ́. Ẹ̀dọ̀kí ènìyàn, ẹ̀dọ̀fóró ènìyàn, ṣákí ènìyàn àti ìwé pẹ̀lú ni wọ́n ń bù lé orí ìrẹsì wọn. Bẹ́ẹ̀ ni agbára ènìyàn ni wọ́n fi ń mu ẹmu, ni wọ́n fi ń mu ọtí, òun ni wọ́n sì fi ń mu omi. Wọ́n á fi egungun ènìyàn ṣe àpótí, wọ́n á jókòó lé e. Ẹni tí ó bá jàjà sanra gbé, ẹni tí ó bá pupa kan ìjọ̀gbọ̀n. Bí o sì sanra, bí o kò sanra, ìlú ìkọ̀sílẹ̀ ni. Ẹnìkan kò lọ síbẹ̀ kí ó bọ̀ rí. Ṣọ́ra. Ìgbà tí àdìtú ka àkọlé yìí, ibẹ̀ ló kọ orí sí. Ọkàn rẹ̀ sọ fún un pé àwọn ni wọ́n mú Iyùnadé lọ. Ọ̀nà ibẹ̀ kò dàbí ẹni pé ẹnikẹ́ni ń tọ́jú rẹ̀ rárá, kìkì igbó ni. Ìgbà tí àdìtú rìn tó bíi wákàtí kan, ló bẹ̀rẹ̀ sí ní rí ilé koríko tí wọ́n kọ́ ṣúkú kiri, ṣùgbọ́n kò rí ẹnikẹ́ni. Ó sà ń lọ, ó ń lọ ṣáá. Ìgbà tí ó pẹ́, ó ń gbọ́ ohùn ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ní ibì kan. Ọkàn rẹ̀ sì sọ fún un pé bóyá wọ́n péjọ, wọ́n fẹ́ pa Iyùnadé ni. Ó bá rọra yí sí inú igbó, ó ń bá ẹ̀gbẹ́ igbó lọ kí ẹnikẹ́ni má bàa rí. Lóòótọ́ ìgbà tí ó ṣe, ó rí wọn. Wọ́n péjọ. Ìgbà tí ó sì wo iwájú báyìí, Iyùnadé ló rí tí wọ́n dè é mọ́ igi, tí wọ́n da epo sí i lára. Ó kù ìṣẹ́jú 5 péré tí wọ́n ní láti ṣá iná sí i lára kí wọ́n sun jẹ. Ṣùgbọ́n wọ́n ń bọ mọ́lẹ̀ wọn, wọ́n ń jó yí Iyùnadé ká gẹ́gẹ́ bí àṣà wọn. Kí ni kí àdìtú ṣe? Ó rántí pé òun mú ìṣáná lọ́wọ́ àti pé bí iná bá sọ ní apá kan, dandan ni pé kí àwọn ajẹnìyàn yìí lọ wo ibẹ̀. Ó bá padà, ó ṣá iná sí ilé ní apá ìsàlẹ̀ báyìí. Iná sọ. Kí èyí nì tó dé òkè, ó tún ti sá wá apá òkè. Ó ṣá iná sí ilé ibẹ̀.
wéré ni iná sọ níwá lẹ́yìn, ṣe ni gbogbo wọn túká tí wọ́n sá lọ sí ibi ilé wọn. Kí wọ́n tó padà, àdìtú ti mú ọ̀bẹ, ó ti já gbogbo okùn tí ó de Iyùnadé mọ́lẹ̀, ó ti fa Iyùnadé lápá. Ire yá, ire ni wọ́n sá títí wọ́n fi dé ibi tí wọ́n pa ibùdó sí. Ṣùgbọ́n ara àwọn méjèèjì kò balẹ̀ mọ́. Báwo ni àwọn ajẹnìyàn wọ̀nyí ṣe rí wọn? Eléyìí wà lọ́kàn àdìtú púpọ̀. Ó bá tún múra. Ó lọ sí ibi tí ó ti rí àkọlé ojú ọ̀nà ìlú wọn lẹ́ẹ̀kan. Bóyá òun tún lè jẹ́rìí nǹkan mìíràn tí ó lè ran àwọn lọ́wọ́. Lóòótọ́ ó rí. Ìgbà tí ó wọ apá ìsàlẹ̀ àkọlé tí ó kọ́ rí, ó rí ìwé kékeré mìíràn tí wọ́n kọ báyìí: bí o bá fẹ́ pẹ́ díẹ̀ ní erékùṣù yìí, rin ẹsẹ̀ 6 sí apá òsì, kí o wá wo apá ọ̀tún rẹ. Ó rí ihò kan fòforo dí. Ihò yìí já sí ìlú àwọn ajẹnìyàn. Ibẹ̀ ni wọ́n sì lè gbà rí ọ. Lóòótọ́, ìgbà tí àdìtú rin ẹsẹ̀ 6 sí apá òsì rẹ̀, tí ó wá wo apá ọ̀tún, ó rí ihò yìí. Àwọn ajẹnìyàn ni wọ́n gbẹ́ láti ìlú wọn já sí erékùṣù ní apá ọ̀dọ̀ tiwọn. Wọ́n fi dígí kan sí i tí ó jẹ́ pé o lè rí nǹkan tí ó wà ní wákàtí 6 sí wọn dáadáa. Ìdí rẹ̀ tí wọn kò fi tètè mọ̀ pé àwọn méjì yìí wà ní erékùṣù náà tẹ́lẹ̀ ni pé wọn kò rìn dé ọ̀gangan ihò yìí. Ìgbà tí wọ́n bá sì tilẹ̀ ń kọjá ibẹ̀, wọn kò bọ́ sí àkókò tí àwọn ajẹnìyàn ń wo dígí ti ọ̀dọ̀ wọn. Àdìtú bá dí ihò yìí dáadáa. Iyùnadé náà ràn án lọ́wọ́ láti dí i. Ìgbà tí ó ṣe ṣá tí ọkàn wọn balẹ̀, wọ́n wá múra àti sùn nítorí ilẹ̀ ṣú. Àdìtú mú aṣọ méjì. Ó fẹ́ láti tẹ́ ibùsùn àwọn méjèèjì pọ̀, ṣùgbọ́n Iyùnadé kò gbà bẹ́ẹ̀. Ó kọ̀ fún un. Ó ní, "Dìtú tèmi, gbọ́ mi sẹ́, jẹ́ ká rọ́jú ká délé kí a tó máa sùn ní kùsù kan pọ̀. Kí àwọn ènìyàn mímọ̀ mí láyà rẹ, kí wọ́n mọ̀ ọ́ lọ́kọ mi. Ẹni abíire kò gbọ́dọ̀ hùwà ẹ̀tẹ́, gbajúmọ̀ kò gbọ́dọ̀ hùwà àṣà. Lágbára Ọlọ́run ọba, a máa délé dandan." Àdìtú náà kò jiyàn, ṣùgbọ́n ibi tí ó dúró sí ni Iyùnadé ti dìde tí ó gba aṣọ lọ́wọ́ rẹ̀. Ó ní, "Iṣẹ́ mi ló ń ṣe. Mo ṣe bí èmi ni mo ti ń tẹ aṣọ wa tẹ́lẹ̀ rí, tàbí kí ni tòní ti jẹ́?" Ó mú aṣọ, ó tẹ aṣọ sí ọ̀nà méjì, wọ́n bá sùn lọ. Odindi oṣù 2 bámúbámú ni wọ́n fi wà ní erékùṣù yìí tí wọn kò gbúròó ènìyàn, tí ènìyàn kò gbúròó wọn. Wọ́n jẹ gàrí títí gbàgùdá fẹ́rẹ̀ hù lórí wọn. Lọ́jọ́ tí gàrí wọn tán gan ni wọ́n rí ìgbàlà. Ṣe ni wọ́n dédé rí ọkọ̀ àwọn apẹja kan tí ó yọ ní apá ìsàlẹ̀ tí ó ṣe bí ẹni ń bọ̀. Ìgbà tí ó tún ṣe, ó ṣẹ́ orí padà. Wọ́n ké. Àwọn apẹja kò gbọ́. Ní àdìtú bá bẹ́ lu omi tí ó wẹ̀ lọ sí ọ̀dọ̀ wọn. Ìgbà tí ó ṣe, ó dé ọ̀dọ̀ wọn. Ó bá ròyìn bí ọjọ́ ti pẹ́ tí àwọn ti dé erékùṣù yìí ti tó. Àwọn apẹja wọ̀nyí bá wọn dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba pé àwọn ajẹnìyàn kò tíì pa wọn jẹ. Wọ́n ní, ikú pàdé là ń pe erékùṣù yìí. Etí ìlú àwọn ajẹnìyàn ló wà. Ẹni tí wọ́n bá sì ti rí, olúwa rẹ̀ gbé. Àwọn apẹja wọ̀nyí ni wọ́n padà lọ gbé Iyùnadé tí wọ́n kó ohun ìní wọn tí ó kù sí erékùṣù Ìkúpàdé, tí wọ́n sì mú wọn lọ sí èbúté tí wọ́n ti lè rí ọkọ̀ tààrà wọ̀ lọ sí Ajédùbúlẹ̀. Ní ọjọ́ tí àwọn méjèèjì yọ sí Ajédùbúlẹ̀, ìlú dàrú nítorí gbogbo ènìyàn ló ṣe bí wọ́n ti kú. Inú aṣọ ọ̀fọ̀ ni wọ́n bá Adémẹ̀tọ́ àti òbí Iyùnadé méjèèjì. Bákan náà sì ni fún àdìtú àti àwọn tí ó jẹ́ ènìyàn rẹ̀. Ìgbà tí Iyùnadé bẹ̀rẹ̀ sí ní ròyìn fún ẹ̀gbọ́n rẹ̀ Adémẹ̀tọ́. Díẹ̀ ló kù kí nǹkan tí ó ń wí ṣe àìyé nítorí kò pé àdìtú ní àdìtú mọ́. Onítèmi ló ń pè é. Ẹ̀gbọ́n mi, àní àwọn ajẹnìyàn mú mi kí onítèmi tó dé. Onítèmi ló mú ọ̀bẹ tó fi já okùn tí wọ́n fi dè mí. Wò mí ẹ̀gbọ́n mi, ṣe ni kí ẹ dúpẹ́ lọ́wọ́ onítèmi dáadáa. Onítèmi o, ẹ bá mi pe onítèmi kí ó tilẹ̀ wá ròyìn fún ẹ̀gbọ́n mi. Ìwọ dà, onítèmi, wá ròyìn fún ẹ̀gbọ́n mi kẹ́, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò pẹ́ púpọ̀ tí wọ́n dé ṣá.
kí àdìtú tó rán ènìyàn wá kí wọ́n lọ tọrọ iyùn adé fún òun. Kí a má ṣáà fàágùn bí ilẹ̀ bí ẹní, wọ́n fi ìgbéyàwó sí oṣù 3 lẹ́yìn tí wọ́n dé. Lójoojúmọ́ po ni wọ́n ń rí ara wọn láàrin oṣù 3 yìí, nítorí kò sí ọjọ́ tí àdìtú kò ní dé ilé iyùn adé. Ọ̀rọ̀ kékeré kan báyìí ṣáà ló fẹ́rẹ̀ dá ìjà sílẹ̀ láàrin wọn. Báyìí ni ọkùnrin kan wà tí ó jẹ́ ẹni tí àdìtú gbẹ́kẹ̀lé púpọ̀ ní Ajédùbúlẹ̀. Orúkọ rẹ̀ ni Èṣù lẹ́yìn ìbejì. Òun ni ó wà ní ìkáwọ́ púpọ̀ nínú iṣẹ́ àdìtú gbogbo. Òun tilẹ̀ ni ènìyàn lè wí pé ó tẹ̀lé Adémẹ̀tọ́ nínú àwọn ọ̀rẹ́ àdìtú tí a bá tò wọ́n bí àdìtú ti ṣe fẹ́ràn wọn lẹ́sẹẹsẹ. Ìgbà tí àdìtú fi wà ní erékùṣù kò jẹ́ kí iṣẹ́ bàjẹ́. Dídé tí ó sì ti dé ló kó gbogbo owó tí ó pa sílẹ̀ dé fún ọ̀kan kò dín níbẹ̀. A kò lè mọ iye ilé tí ó ti rà fún àdìtú ní Ajédùbúlẹ̀, bẹ́ẹ̀ ni a kò lè sọ àwọn mọ́tò tí ń kó ènìyàn ti ibì kan dé ibì kan tàbí ayọ́kẹ́lẹ́ tí ó ti bá àdìtú rà. Lóòótọ́, abẹ́ àdìtú ló ti ń ṣiṣẹ́, ṣùgbọ́n a lè pè é ní ọ̀rẹ́ gan. Lọ́jọ́ kan, ìwé tí ó kọ sí ọ̀gá rẹ̀ nìyí: Ajédùbúlẹ̀, òpópónà ìdàrúdàpọ̀, ọjọ́ 7 oṣù kẹsàn-án ní 1862 lẹ́yìn ikú Olúwa wa. Ọ̀gbẹ́ni àdìtú tèmi pàápàá, mo yọ̀ lọ́pọ̀lọpọ̀ fún dídé tí Olódùmarè ṣe tí ẹ dé bá gbogbo wa. Mo sì ń gbàdúrà lójú méjèèjì pé kí Ọlọ́run ọba lè jẹ́ kí ẹ jẹ iṣẹ́ ọwọ́ yín, kí ẹ jẹ́ títí, kí ẹ darúgbó kàngẹ́, kí ó tó di pé ẹ kí ayé pé ó dìgbò ṣe. Ẹ̀yin náà mọ̀ pé bí a bá wí pé ta ni kò fẹ́ kí nǹkan yín bàjẹ́ ní ilẹ̀ yìí, ìbá díẹ̀ ni ènìyàn lè tọ́ka sí kí ó tó tọ́ka sí mi. Ẹ̀yin náà rí i pé gbogbo ìgbà tí ẹ fi wà ní erékùṣù, iṣẹ́ yín kò dúró rárá. Wéré tí ẹ dé ni mo sì ti gbé owó sí apá kí ẹ tó dé fún yín. Mo ka 4 àpò sílẹ̀ gbàǹdì. Nísinsìnyí, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí ṣòro, ṣùgbọ́n mo ní láti sọ láìkọ nǹkan tí yóò mú wá. Ènìyàn kì í sábà gba ọ̀rẹ́ rẹ̀ ní ìyànjú pé kí ó má ní obìnrin, ṣùgbọ́n obìnrin tí ó máa ṣe yín ní ìjàmbá yóò kọ́kọ́ ṣe èmi ná. Iyùn adé tí ẹ̀ ń fẹ́ yìí kò tẹ́ mi lọ́rùn rárá. Báwo ni kí a ti gbọ́ pé irú ìyàwó yín ló di ẹni tí ń sùn ní ilé onílé, tí ó ń sùn ti ọkùnrin ọlọ́kùnrin kiri gbogbo ní gbogbo ọ̀sẹ̀ tí ó kọjá? Kò dá mi lójú pé ó sun oorun ẹ̀ẹ̀mejì ní ilé wọn. Ọ̀dọ̀ ẹnìkan ní etí ilé wa ní ìsàlẹ̀ yìí ló ń sùn. Ojú mi gbangba báyìí ni mo sì fi ń rí i. Ẹ̀ẹ̀kan tí ó fura pé mo rí òun, wéré ló wá mi wálé tí ó tún pè mí lọ sí ilé rẹ̀. Wò mí ọ̀gá mi, iyàrá ló mú mi wọ̀ nígbà tí mo dé ilé rẹ̀ tán. Bí kò bá ṣe ẹni tí ó fẹ́ràn yín ni, ìdánwò ńlá ni eléyìí bá jẹ́. Ṣùgbọ́n èmi kọ́, èmi tí mo ti jẹ ata, jẹ epo, jẹ iyọ̀ yín kọ́. Báyìí sáà ni ìwà ọmọ náà rí. Ẹ̀yin ẹ rántí gbogbo àwọn ọmọkùnrin tí ó kójọ ní ìjọ́sí nígbà tí ó fi mú egúngún jáde tí ó ń kọrin buyin kiri. Eléyìí ní pàápàá tún ti ya ẹnikẹ́ni lẹ́nu. Nítorí náà, mo fi orí bàbá àti ìyá yín tí ó ti kú bẹ̀ yín. Ẹ mú ọwọ́ kúrò ní ọ̀ràn ọmọ náà. Èmi ni tiyín pátápátá láìkù ibì kan. Èṣù lẹ́yìn ìbejì. Báyìí ni ìwé tí ọ̀rẹ́ àdìtú kọ sí rí. Àdìtú kì í sì sábà kọ nǹkan sí i lẹ́nu. Ó fẹ́ràn rẹ̀ gan. Ṣùgbọ́n kinní kan péré ló kù tó ya àdìtú lẹ́nu. Ó ní pé ọ̀sẹ̀ tí èṣù lẹ́yìn ìbejì wípé iyùn adé sùn lóde yìí, ojoojúmọ́ ni òun lọ sí ilé rẹ̀. Lọ́sẹ̀ náà ṣá, kò ń dúró tó agogo 11 alẹ́ bí ti máa dúró rí, nítorí ó ní iṣẹ́ kan pàtàkì tí ó ń ṣe. Síbẹ̀, a máa dúró tó agogo 9 tàbí 9 nígbà mìíràn. Lọ́jọ́ tí ọkùnrin yìí kọ̀wé sí àdìtú gan, ó kọ ọ̀kan sí iyùn adé. Báyìí ni eléyìí ní lọ. Òpópó ìdàrúdàpọ̀, ọjọ́ 2 oṣù kẹsàn-án 1862 lẹ́yìn ikú Olúwa wa. Iyùn adé mi tòótọ́, ẹ wò mí, ẹ jẹ́ kí n sọ fún yín. Iyì ilẹ̀ yìí ni ẹ jẹ́ fún gbogbo wa. Àwa ń fi yín ṣe fọ́rífọ́rí kiri ni.
ẹwà tí Ọlọ́run fún yín, ìwà tí Ọlọ́run fún yín, ọlá tí Ọlọ́run fún yín, ọlà tí Ọlọ́run fún yín, ohun orin tí Ọlọ́run fún yín àti ohun gbogbo tí ẹ ní pátápátá. Olódùmarè kò ní gbà á lọ́wọ́ yín. Ẹ jẹ́ kí n sọ fún yín, ẹ ti ṣá ọkàn mi lọ́gbẹ́ púpọ̀ sẹ́yìn, ọgbẹ́ náà ti di ńlá. Kò sì sí oògùn tí n kò fi sí i tán, síbẹ̀ ọgbẹ́ yìí kò jìnnà. Kò sí ọjọ́ tí mo máa rí yín tí mo máa ń lè jẹun bí mo bá dé ilé. Ẹ ti wù mí púpọ̀, ẹ wù mí púpọ̀ jù, ẹ wù mí tayọ. Ní ṣókí, mo fẹ́ láti fẹ́ yín ṣe aya. Kò sì sí ohunkóhun tí ẹ ń fẹ́ tí n kò lè ṣe fún yín. Ní ti owó, ó wà. Ní ti agbára, ó wà. Ní ti ènìyàn mímọ̀, ó wà fún mi dáadáa. Ṣùgbọ́n síbẹ̀, n bá má ti lè sọ̀rọ̀ yìí jáde fún yín bí kò ṣe nǹkan tí ó ń bọ̀ tí n kò fẹ́ kí ó dé ọ̀dọ̀ yín. Àdìtú tí ó ń tẹ̀lé yín gulegule kò nífẹ̀ẹ́ yín rárá. Obìnrin tí ó ń kó kiri ti pọ̀ jù. Ṣé ẹ mọ̀ pé àjọ ń ṣiṣẹ́ ni? Ojoojúmọ́ ní pààrọ̀ obìnrin. Èyí tí ó sùn tí lónìí kọ́ ló máa sùn tí lọ́la. Èyí tí ó tilẹ̀ wá burú jùlọ pátápátá ní gbèsè. Iṣẹ́ tí èmi rẹ̀ jọ ń ṣe. Àdìtú ti bà á jẹ́ pátápátá tó bẹ́ẹ̀ tó jẹ́ pé ọ̀sẹ̀ tí ń bọ̀ ni òyìnbó ń bọ̀ wá ti iléeṣẹ́ rẹ̀ tí ó ní ní ilẹ̀ yìí gbogbo. Bí òyìnbó kò tilẹ̀ ti ilé o, ọjọ́ òun pàápàá kò pẹ́ lóde ayé yìí mọ́. Máa wo ohun tí yóò ṣẹlẹ̀ lálẹ́ ọjọ́ 5 lónìí ní agogo 6 alẹ́. Ọ̀kan nínú àwọn tí àdìtú jẹ ní gbèsè ti wí pé òun ní láti yìnbọn pa á ni. Ìgbà tí ó bá kú ńkọ́, níbo ni kí tiyín gbé sí? Bẹ́ẹ̀ ni nǹkan tí mo gbọ́ dáadáa ni. Ní abẹ́ igi ọ̀mọ̀ tí kò jìnnà púpọ̀ sí ilé yín ni wọn yóò ti yìnbọn sí i. Ibẹ̀ ni yóò sì kú sí. Jọ̀wọ́, ẹ má ṣe gbàgbé ọ̀rọ̀ mi yìí. Mò ń fẹ́ ìsìn ní alẹ́ ọ̀la. N ó dúró sí abẹ́ igi ọsàn tí ó wà létí ilé yín ní nǹkan agogo 9 alẹ́. Ibẹ̀ ni kí ẹ ti bá mi. Èmi ni tiyín títí ọjọ́ ikú. Èṣù lẹ́yìn ìbejì. Ìwé báyìí ni ẹnìkan ṣoṣo kọ sí àwọn méjèèjì yìí. Ìgbà tí Iyùnadé ka tirẹ̀ tán, ó fi sínú àpamọ́wọ́ rẹ̀. Ó sì ti pinnu pé bí àdìtú bá ti dé lálẹ́ ni òun ó fi lé e lọ́wọ́. Lóòótọ́, àdìtú wá lálẹ́, ṣùgbọ́n ṣe ló ro ojú korokoro tí ó di ẹnu dúdú. Iyùnadé kí i kó dáhùn. Ó béèrè ọ̀rọ̀ lọ́wọ́ rẹ̀, imú ló fi sọ̀rọ̀. Ìgbà tí ó ṣe ṣá, ó pè sí iyàrá kan. Ó dí ọ̀hún, ó kúnlẹ̀ fún un. Ó ní òun fẹ́ láti bẹ̀ ẹ́ ní kinní kan àti pé nǹkan náà ni pé kí àdìtú lọ ṣọ́ra púpọ̀ lára èṣù lẹ́yìn ìbejì. Kí ni àdìtú gbọ́ bẹ́ẹ̀ sí? Ṣe ló bẹ̀rẹ̀ sí ọ̀rọ̀ burúkú sọ sí Iyùnadé. Ó ní kí èmi lọ ṣọ́ra, kí èmi lọ ṣọ́ra lára èṣù lẹ́yìn ìbejì. Ìwọ gan, ìwọ Iyùnadé gan ni mo ní láti ṣọ́ra lára rẹ̀. Ìwọ rádaràda kan lásánlàsàn yìí. Iyùnadé kò gbìn mọ́. Ó rọra dìde ní ilẹ̀ tú. Ó bọ́ sí iyàrá. Ó gbé àpamọ́wọ́ rẹ̀. Ó fa ìwé èṣù lẹ́yìn ìbejì yọ. Ó fi lé àdìtú lọ́wọ́. Ó fi àdìtú sí ọ̀dẹ̀. Ó bọ́ sí àgbàlá. Ó ń wá oúnjẹ. Àdìtú ka ìwé. Ó mọ ọwọ́ èṣù lẹ́yìn ìbejì dáadáa. Ó tún ìwé kà. Ó tún kà. Ó kà á títí. Ìtìjú papọ̀ mọ́ ìyanu. Kò sí ẹni tí ó fi ẹ̀yìn ènìyàn jálẹ̀ bẹ́ẹ̀ rí. Àdìtú dìde. Ó dé àgbàlá. Ó dọ̀bálẹ̀ tán níwájú Iyùnadé, obìnrin rẹ̀ àfẹ́sọ́nà. Iyùnadé àti àdìtú rọra dákẹ́ jẹ́jẹ́. Ìgbà tí ó di alẹ́ ọjọ́ tí ó ní òun bọ̀ wá gba èsì, àdìtú rọra yọ́ kẹ́lẹ́kẹ́lẹ́ lọ wo abẹ́ igi ọsàn tí èṣù lẹ́yìn ìbejì dárúkọ. Kedere lórí èṣù lẹ́yìn ìbejì tí ó dúró tí ó ń retí Iyùnadé. Àdìtú kìí ṣe ẹni tí ń ṣe nǹkan jàùjàù. Ó mọ̀ pé ó kù ọjọ́ 4 sí i tí èṣù lẹ́yìn ìbejì wípé ẹnìkan yóò dúró de òun tí yóò pa òun. Ó ti fura èyí pé èṣù lẹ́yìn ìbejì gan-an ni ẹni tí yóò yìnbọn náà. Kí ó tó di ọjọ́ yìí, àdìtú ti bá àbúrò èṣù lẹ́yìn ìbejì di ọ̀rọ̀ kan pọ̀. Ó ní òun fẹ́ láti ṣe nǹkan kan tí yóò pa èṣù lẹ́yìn ìbejì lẹ́rìn púpọ̀. Òun fẹ́ kí àbúrò rẹ̀ gan-an yọ sí ní ibì kan báyìí tí èṣù lẹ́yìn ìbejì yóò ṣe bí òun. Àdìtú ni.
ó bá àbúrò èṣù lẹ́yìn ìbejì yìí dì í dáadáa pé kó má jẹ́ kí ẹ̀gbọ́n òun gbọ́ o. Ó wá mú aṣọ ti ara rẹ̀ ó fi wọ àbúrò èṣù lẹ́yìn ìbejì. Ìgbà tí ilẹ̀ bá ṣú tán ní nǹkan yìí yóò tó ṣẹ gẹ́gẹ́ bí ìwé èṣù lẹ́yìn ìbejì. Ìgbà tí ilẹ̀ wá ṣú wàyí o, àbúrò èṣù lẹ́yìn ìbejì ń bọ̀ nínú aṣọ àdìtú Olódùmarè. Ní ọ̀kánkán ibi tí àdìtú máa ń bá lọ sí ilé Iyùnadé ní alaalẹ́, rírí tí èṣù lẹ́yìn ìbejì tí ó ti gbé ìbọn lọ́wọ́ rí ó ṣe bí àdìtú ni. Kẹ́mù! Ìbọn dáhùn. Àbúrò èṣù lẹ́yìn ìbejì kú. Èṣù lẹ́yìn ìbejì kò mọ ẹni tí òun yìnbọn sí nítorí yínyìn tí ó yin ìbọn ni ó ti sá lọ. Èrò rẹ̀ ni pé òun ti pa àdìtú Olódùmarè. Àfi àdìtú, àfi Iyùnadé nìkan ní gbogbo Ajédùbúlẹ̀ ni wọ́n mọ ẹni tí ó kú àti ẹni tí ó pa á. Ìgbà tí èṣù lẹ́yìn ìbejì tilẹ̀ ti sá lọ, kò sábà ilé lọ. Ìlú kan tí ó wà lágbègbè Ajédùbúlẹ̀ ló kọ orí sí nítorí kí ọ̀ràn ikú àdìtú má bàa kan òun rárá. Ó jí dé ní òwúrọ̀ ọjọ́ kejì ní nǹkan bí agogo 8 àbọ̀. Ẹ wá wo bí ara rẹ̀ ti gbọ̀n tó, tí ó jẹ́ pé bíbọ̀ tí ó ń bọ̀, àdìtú àti Iyùnadé ló pàdé tí wọ́n fi ọwọ́ kọ́ ara wọn lọ́rùn tí wọ́n ń lọ. Àwọn ló sì kọ́ kí ti àbúrò rẹ̀ tí ó kú. Àdìtú kò fi ìwé èṣù lẹ́yìn ìbejì sílẹ̀ rárá, kò tí ì fẹ́ bá a ṣẹjọ́. Ó fẹ́ kí àwọn ọlọ́pàá inú ṣe ìwádìí wọn bí agbára wọn ti tó ná. Kì í ṣe pé kò ní sọ gbẹ̀yìn, ṣùgbọ́n kò tí ì fẹ́ sọ. Ó sì pa á láṣẹ gan fún Iyùnadé pé kó má ṣe sọ fún ẹnikẹ́ni. Ó tó ọ̀sẹ̀ 4 kí àdìtú tó pinnu láti sọ. Àrẹ̀mọ ọba Ajédùbúlẹ̀ jẹ́ ọ̀rẹ́ àdìtú. Ààfin ọba sì ni Ajédùbúlẹ̀ ti fẹ́ kó ọ̀ràn náà lọ. Ṣùgbọ́n ní ọjọ́ gan tí àdìtú lọ sí ààfin tí ó dá ọ̀rọ̀ náà sílẹ̀, bí ó ti fi ẹnu bà á tí ó dárúkọ èṣù lẹ́yìn ìbejì ní àrẹ̀mọ tí ó lọ kí ju ọwọ́ sí pé kí ó pa ẹnu rẹ̀ mọ́, àwọn fẹ́ mú un ní ààfin ní àkókò náà. Ó ti bá ọ̀kan nínú àwọn ìyàwó àrẹ̀mọ ṣe ètò pé òun ń bọ̀ wá sí ọ̀dọ̀ rẹ̀. Ó mọ̀ pé ọba kò gbọdọ̀ rí ọkùnrin kọ́kùnrin pẹ̀lú obìnrin ààfin. Onítọ̀hún ti wí fún ọkọ rẹ̀. Wọ́n ti tò ènìyàn ká ẹ̀yìn ilé gbogbo. Kò pẹ́, èṣù lẹ́yìn wọlé obìnrin, ṣùgbọ́n ó wọ̀ àìwọ̀ ní àrẹ̀mọ dé tí ó kan ilẹ̀kùn obìnrin. Èṣù lẹ́yìn wà nínú ilé. Ó ní, "Ta ni?" Onítọ̀hún náà dáhùn, "Baálé ni." Wéré ni èṣù lẹ́yìn mú ìkòkò ńlá gidigan kan tí ó ṣí bo orí. Àrẹ̀mọ wọ ìyàrá, ìyàwó ṣẹ́jú sí i. Ṣíṣí tí wọ́n ṣí ìkòkò tí èṣù lẹ́yìn wo ojú àrẹ̀mọ, gbúra tí ó ta, ó bi àrẹ̀mọ lulẹ̀. Àrẹ̀mọ yí bìtàbìtà. Àwọn ọmọ ilé ọba gbá, wọ́n fi lé e. Ó ságun orí ilé, wọ́n gun orí ilé tì í. Ó ságun orí igi, wọ́n ń bẹ́ igi ní ìsàlẹ̀, ó tún já lórí igi. Ó di odò, ó bẹ́ lu omi, wọ́n bẹ́ tì í. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, wọ́n mú èṣù lẹ́yìn ìbejì. Wọ́n bẹ̀rẹ̀ sí ní gbá a lójú, gbá a nímú títí wọ́n fi mú un tí wọ́n tì í mọ́lé. Ṣùgbọ́n ọba Ajédùbúlẹ̀ le púpọ̀. Ìparó ló pa èṣù lẹ́yìn ìbejì, ṣùgbọ́n kò pa á nítorí yàrá obìnrin ọmọ rẹ̀ tí wọ́n ti bá a. Ó pa á ní ìparó nítorí Iyùnadé ni. Pé èṣù lẹ́yìn ìbejì dédé ba ọmọbìnrin ọlọ́mọbìnrin jẹ́ tó bí ó ti bà á jẹ́ nínú ìwé tí ó kọ sí àdìtú. Bí onítọ̀hún kò rí èyí tí ó tún kọ sí ọmọ náà pàápàá ńkọ́? Bí ìwé tí ó kọ sí ọmọ bá sọnù ńkọ́ tí àdìtú kò rí i? Ìbá ba ayé ẹni méjì jẹ́ kalẹ̀, ìbá tún ba ti ìran tí ń bọ̀ jẹ́, nítorí ìbá ba ayé àdìtú jẹ́, ìbá sì tún ba ti Iyùnadé jẹ́, bẹ́ẹ̀ ni ìbá ba ayé ọmọ inú wọn jẹ́. Ọba ní, ènìyàn báyìí ikú oró ló yẹ kí ó kú. Àwọn ènìyàn ní láti fi hàn pé àwọn kọ̀ ọ́ láyé, Olódùmarè sì máa kọ̀ ọ́ lọ́run. Ẹ mú un, ẹ yọ ojú rẹ̀ kan, kí ẹ yọ ọ́ sílẹ̀ kí n máa wò níwájú mi nísinsìnyí. Báyìí ni ọba náà sọ. Wéréwéré ni wọ́n yọ ojú èṣù lẹ́yìn ìbejì kan. Lẹ́yìn èyí, ọba náà tún pàṣẹ, ẹ yọ èkejì, mò ń fẹ́ ẹ ní wéréwéré. Wọ́n tún yọ ojú kejì. Lẹ́yìn náà ó ní, ẹ gé apá rẹ̀ kan kí ó fẹ́rẹ̀ gé já. Ẹ gé apá kejì bẹ́ẹ̀,
ẹ gé ẹsẹ̀ rẹ̀ kan kí ẹ fẹ́rẹ̀ gé e já, ẹ tún gé èkejì bẹ́ẹ̀, ẹ má ṣe gé wọn já pátápátá. Wọ́n tún ṣe eléyìí. Èṣù lẹ́yìn ìbejì wà nínú ìrora ńlá. Nígbẹ̀yìn, ọba ní kí wọ́n gbé ọkọ̀ òun ńlá tí wọ́n fi ń kó kòkó jáde, kí wọ́n wá mú èṣù lẹ́yìn ìbejì, kí wọ́n dì í mọ́ táyà ọkọ̀ lọ́nà tí ó jẹ́ pé dípò tí táyà fi ara balẹ̀, ara èṣù lẹ́yìn ìbejì ni yóò fi balẹ̀. Ẹ̀yìn náà, ọba wípé kí wọ́n wa ọkọ̀ náà lọ sí nǹkan bíi máìlì 10 kí wọ́n wá mú àbọ̀ fún òun. Ó pàṣẹ báyìí tán, ó dìde, gbogbo ènìyàn sì ké kábíyèsí aláṣẹ èkejì òrìṣà. Ìgbà tí wọ́n fi máa dé, apá ti já sọnù sínú igbó, ẹsẹ̀ ti sọnù sínú ọ̀dàn, orí èṣù lẹ́yìn ìbejì ti já sínú omi. Ìgbà tí ó ṣe tí àdìtú Olódùmarè gbéyàwó, ó rí i pé Ìyàndé kò mọ ọkùnrin kan rí nínú ayé kí ó tó di pé ó fẹ́ òun. Púpọ̀ nínú àwọn ọmọ ènìyàn ní òde òní ló yẹ kí wọ́n kú ikú tí èṣù lẹ́yìn ìbejì kú. Àwọn wọ̀nyí kò sí fún ìlọsíwájú fún ẹnikẹ́ni, wọ́n wà fún ìbàjẹ́. Àwọn ní igi ẹ̀gún, igi òṣùṣù láàrin ọmọ ènìyàn. Púpọ̀ nínú àwọn ọkùnrin ni wọ́n ti sọ obìnrin àǹfààní nù nítorí wọ́n ti bọ́ sí ọwọ́ àwọn igi ẹ̀gún wọ̀nyí. Ẹ wo èṣù lẹ́yìn ìbejì, ọ̀rẹ́ gan-an ni fún àdìtú Olódùmarè. Síbẹ̀, ẹ wo ìbàjẹ́ tí ó ṣe. Òun gan-an ni ó gba àdìtú ní ìyànjú kí ó fi Ìyàndé sílẹ̀. Àṣé òun gan-an ń fẹ́ láti fẹ́ Ìyàndé. Ẹnikẹ́ni tí ó bá ní èrò pé inú ìwé nìkan ni a ti lè ka ìtàn yìí àti pé kò sí irú rẹ̀ nínú ayé mọ́, òmùgọ̀ pátápátá ni olúwa rẹ̀. Òmùgọ̀ olúwa rẹ̀ ni ó ta òmùgọ̀ gbogbo yọ. Èṣù lẹ́yìn ìbejì pọ̀ lọ sù. Àwọn ni wọ́n ń pín púpọ̀ níyà nínú àwọn àfẹ́sọ́nà ọkùnrin àti ti obìnrin. Kò sí àní-àní pé àwọn máa jìyà tiwọn náà. Wọ́n ní láti jẹ púpọ̀ nínú rẹ̀ lóde ayé, wọn yóò sì máa jẹ ìyókù lóde ọ̀run. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀ gbogbo ẹ̀yin tí ẹ̀ ń bá wa ká lọ nínú kíka ìwé ìtàn yìí. Ẹni tí ó ka ìwé ìtàn yìí sí yín létí ni Adéṣọlá Òbínúgà, aya Ọlábọ̀adé, láti orí ìpele tí a ti ń fi èdè Yorùbá dábìrà, ẹwà èdè Yorùbá. Ẹ ṣeun.